Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá titun. Òní ọjọ́rú ọjọ́ 5 oṣù kọkànlá ọdún 2025. Àkòrí: nígbà tí ìwàláàyè Ọlọ́run bá kúrò. Ìwé orin ẹ̀ta àrún èjì. Wọn ò súnmọ́ Ọlọ́run. Ẹ̀kọ́ àkọ́sórí. Saulu sì kú, àti àwọn ọmọ rẹ̀ 3, àti ẹni tí ó ru ihamọra rẹ̀, àti gbogbo àwọn ọmọkunrin rẹ̀ ní ọjọ́ kan náà. Ìwé Samuẹli Kinni orí 29 ẹsẹ̀ 6. Bíbélì kíkà. Ìwé Samuẹli Kinni orí 29 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 13. Àwọn Filistini sì bá Israẹli jà. Àwọn ọkùnrin Israẹli sì sá níwájú àwọn Filistini. Àwọn tó fi ara pa sì ṣubú ní òkè Gilboa. Àwọn Filistini sì ń lépa Saulu àti àwọn ọmọ rẹ̀ kikan. Àwọn Filistini sì pa Jonatani àti Abinadabu àti Melkiṣua, àwọn ọmọ Saulu. Ìjà náà sì burú fún Saulu gidigidi. Àwọn tafàtafa sì ta á ní ọfà. Ó sì fi ara pa púpọ̀ ní ọwọ́ àwọn tafàtafa. Saulu sì wí fún ẹni tó ru ihamọra rẹ̀ pé, "Fa idà rẹ yọ, kí o sì fi gún mi, kí àwọn alaikọla wọ̀nyí kí ó má bàa gún mi, àti kí wọn kí ó má bàa fi mí ṣẹlẹ́yà." Ṣùgbọ́n ẹni tó ru ihamọra rẹ̀ kò fẹ́ ṣe bẹ́ẹ̀, nítorí pé ẹ̀rù bà á gidigidi. Saulu sì mú idà náà, ó sì pa ara rẹ̀. Nígbà tí ẹni tó ru ihamọra rẹ̀ sì rí i pé Saulu kú, òun náà sì fa idà rẹ̀ pa ara rẹ̀, ó sì kú pẹ̀lú rẹ̀. Saulu sì kú, àti àwọn ọmọ rẹ̀ 3, àti ẹni tó ru ihamọra rẹ̀, àti gbogbo àwọn ọkùnrin rẹ̀ ní ọjọ́ kan náà. Nígbà tí àwọn ọkùnrin Israẹli tí ó wà ní apá kejì àfonífojì náà, àti àwọn ẹni tí ó wà ní apá kejì Jọ́dánì rí i pé àwọn ọkùnrin Israẹli sá, àti pé Saulu àti àwọn ọmọ bíbí rẹ̀ sì kú, wọ́n sì fi ìlú sílẹ̀, wọ́n sì sá. Àwọn Filistini sì wá, wọ́n sì jókòó sí ìlú wọn. Ó sì ṣe ní ọjọ́ kejì, nígbà tí àwọn Filistini dé láti bọ́ nǹkan tí ń bẹ lára àwọn tí ó kú, wọ́n sì rí i pé Saulu àti àwọn ọmọ rẹ̀ 3 ṣubú ní òkè Gilboa. Wọ́n sì gé orí rẹ̀, wọ́n sì bọ́ ihamọra rẹ̀, wọ́n sì ránṣẹ́ lọ sí ilẹ̀ Filistini káàkiri láti máa sọ ọ́ ní gbangba ní ilé òrìṣà wọn àti láàrin àwọn ènìyàn. Wọ́n sì fi ihamọra rẹ̀ sí ilé Aṣeroti, wọ́n sì kan òkú rẹ̀ mọ́ odi Bẹ́sánì. Nígbà tí àwọn ará Jabesi-Gileadi sì gbọ́ èyí tí àwọn Filistini ṣe sí Saulu, gbogbo àwọn ọkùnrin alágbára sì dìde, wọ́n sì fi gbogbo òru náà rìn. Wọ́n sì gbé òkú Saulu àti òkú àwọn ọmọ bíbí rẹ̀ kúrò lára odi Bẹ́tánì. Wọ́n sì wá sí Jabesi, wọ́n sì sun wọ́n níbẹ̀. Wọ́n sì kó egungun wọn, wọ́n sì sin wọ́n ní abẹ́ igi kan ní Jabesi. Wọ́n sì gbààwẹ̀ ní ọjọ́ 7. Ẹ̀kọ́: ìṣubú ọba Saulu jẹ́ ọ̀kan lára àwọn ìparí tó kún fún ìbànújẹ́ jùlọ nínú Bíbélì. Nígbà kan rí, Ọlọ́run yàn án, ó sì fi òróró kùn ún láti ṣàkóso Israẹli. Ṣùgbọ́n ìtàn rẹ̀ parí kì í ṣe lórí ìtẹ́, bí kò ṣe lójú ogun tó ti fara gbọgbẹ́, tí ó ṣègbé tí ó sì ṣòfò. Ikú rẹ̀ ò kàn déédé ṣẹ̀, ṣùgbọ́n ó jẹ́ àbájáde ìṣubú rẹ̀ nínú ẹ̀mí ọlọ́jọ́ pípẹ́ nígbà tí ó kọ̀ láti gbọ́ ohùn Ọlọ́run. Nínú ìwé Samuẹli Kinni orí 29 ẹsẹ̀ 4, Saulu wí fún ẹni tó ru ihamọra rẹ̀ pé kí ó pa òun, nítorí ó bẹ̀rù pé àwọn Filistini yóò ṣe é ní ìtìjú. Ṣùgbọ́n ìtìjú tòótọ́ ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nígbà tí Saulu yan ìfẹ́ ara rẹ̀ dípò ìfẹ́ Ọlọ́run. Bíi Samsoni nínú ìwé Onídàájọ́ orí 16, agbára Saulu ṣubú nígbà tí ìwàláàyè Ọlọ́run kúrò lọ́dọ̀ rẹ̀. Ikú Saulu àti àwọn ọmọ rẹ̀ jẹ́ ìrántí pé ipò, agbára tàbí orúkọ rere kì í lè dá ọkùnrin tí ó ti sọnù nínú ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run padà. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá kúrò, àní ẹni tó lágbára jùlọ yóò di aláìlera. Ìwé Onísáàmù orí 23 ẹsẹ̀ 16 sọ pé, "Kò sí ọba kan
tí a ó ti ọwọ́ ọ̀pọ̀ ogun gbà sílẹ̀, kò sí alágbára kan tí a fi agbára púpọ̀ gbà sílẹ̀. Síbẹ̀, nínú àkókò ìbànújẹ́ yìí, a tún rí ìtàn iyì díẹ̀. Àwọn ọkùnrin Gileadi fi ẹ̀mí wọn wé ewu láti lọ gba ara Saulu padà, wọ́n sì sìn ín. Èyí fi hàn pé àní nínú ìkùnà ènìyàn, Ọlọ́run sì fi àyè iyì kan sílẹ̀. Ó sì rán wa létí pé àánú rẹ̀ kì í parí níbi tí ìdájọ́ rẹ̀ ti bẹ̀rẹ̀. Olùfẹ́, jẹ́ kí ọ̀rọ̀ yìí fi ìbẹ̀rù mímọ́ sínú ọkàn rẹ. Má ṣe jẹ́ kí àṣeyọrí rẹ mú kí o jìnnà sí Ọlọ́run tí ó fún ọ ní àṣeyọrí náà. Máa bá a rìn nínú ìrẹ̀lẹ̀, ní ìgbọ́ràn, àti kí o sì jẹ́ ẹni tí ó gbọ́ ẹ̀kọ́. Ọkùnrin tí ó bá pa ìwàláàyè Ọlọ́run mọ́ ni yóò dúró ṣinṣin, àní nígbà tí ogun bá le. Ṣùgbọ́n níbi tí ìgbéraga àti àìgbọ́ràn bá rọ́pò ìbẹ̀rù Ọlọ́run, àní ẹni tí ó lágbára jùlọ yóò ṣubú. Ẹ̀kọ́ àmúrelé. Kò sí ènìyàn tó dúró nípa agbára tirẹ̀ nìkan. Àwọn tí ń rìn nínú ìwàláàyè Ọlọ́run ni yóò faradà á dé òpin. Àdúrà. Jésù Olúwa, má jẹ́ kí ìwàláàyè rẹ fi mí sílẹ̀. Ràn mí lọ́wọ́ láti gbọ́ràn ní kíkún sí ọ títí dé òpin, kí n sì máa rìn ní ìwà pẹ̀lẹ́ níwájú rẹ. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.